Ọba tó ṣe wípé ní àwọn tí ń ṣe fún mi nǹkan ìyanu ni, báwọn èèyàn bá ń yanu nítorí mi ó tó bẹ́ẹ̀. Mo kí Ọlọ́run fúnra ẹ̀ náà tóbi tí bá ń ṣe nǹkan ìyanu fún mi, òun fúnra ẹ̀ náà nǹkan ìyanu ni. Ọlọ́run o, ọba tó súnra rẹ̀ mọ́ mi bí ẹni pé ò tiẹ̀ súnra rẹ̀ mélòó mi rí, mo dúpẹ́ fún ẹ̀. Olúwa mi, ọgbéra rẹ kalẹ̀, bọ́ọ̀ máa dá mi lóhùn ní gbogbo ìgbà tí n bá ti ń pè ọ́, ọ̀sán ni, òru ni, alẹ́ ni, àárọ̀ ni, mo dúpẹ́ fún ẹ, mo yìn Ọlọ́run. Ìrẹ Olúwa, ọba lọ́lá gíga, ọba lára àgbàyídá. Mímọ̀ rẹ Ọlọ́run, gíga rẹ Ọlọ́run, gbígbọ̀ngbọ̀n Ọlọ́run náà láàrẹ. Láìlá òkè ní kọjá máa lọ.
nígbà tí ọlọ́run ti pa àwọn tí ó soríire tó yẹ pé ìmálẹ̀ rẹ̀ náà ni wọ́n rí lára gbogbo ẹni tó ti soríire. Fẹ́ràn àkọ́ sún àti ọ̀dọ̀ àwọn sàábí àwọn tó tẹ̀lé wọn. Ọlọ́dọ̀ àwọn afọ àbọ̀ Sheikh Adam Abdullahi lórí ìrọ̀lẹ́. Àwọn tí ọlọ́run ti sọ̀rọ̀ bí oore fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàrò jíire. Tó fẹ́ bí àwọn àwọn míì náà pín nínú ẹ̀. Àníyàn bàbá lórí ilẹ̀ Yorùbá, ọlọ́run ní kò sẹ́. Òwe tó ti sẹ lójú ayé wọn, ọlọ́run bàbá àbúrúkà sí. Èyí tó ń sẹ lẹ́yìn wọn, èyí tó ń sẹ lẹ́yìn wọn yìí náà, ọlọ́run mọ́dà dúró báyìí. Jẹ́ kí gbogbo wa táwa lálẹ́ yìí àtàwọn tí ò lé wá lára wa lólólùfẹ́ wa oore ọlọ́run àánú ọlọ́run ọlọ́run yóò sànkọ gbogbo wa. Gẹ́gẹ́ bí ìyá ọ̀rọ̀ bí ìyá Adam Abudela arhamu shaykhana. Gbẹ̀ka tí ó ti ya ní ayé bàbá ọlọ́run yóò máa dá sí. Ìwé tuntun yà lẹ́yìn wọ̀nyí náà ọlọ́run yóò máa dá. Lálá haúlá wọlá kú wọ́ta. Afáwa tí ó bá mi tú ọ̀rọ̀ tí mo sọ, tó darí ẹ̀ sí pé bóyá mìíràn ń sọ̀rọ̀ ara mi, ó rí bẹ́ẹ̀ bọ̀ kò lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wa yìí sọ pé ẹnu ibi tí wọ́n rí mọ ni wọ́n ń sọ subhana máa ń ká nàlẹ́ kọ̀rọ̀ ìbánu. Mo kí ọlọ́run ọba tó súnmọ́ mi jura mi lọ. Ó lè pé jíjìnà táwọn tí ń ìwà jìnà náà fi máa bí a kù sí. Mo wá kí ọlọ́run tó súnmọ́ mi tó máa gbogbo bí mo kù sí. Subhana máa ń ká nàlẹ́ mo ṣí ìbánu. Mo wá kí ọlọ́run tí òwò bí mo kù sí tí ń sì wá ń dá mi lóhùn. Subhana man amruhu ajiba. Mo kí ọlọ́run alladhi kana amruhu ajiba. Ọba tó pé níyàn ní lanu láyé pé ìwòlélé. Subhana man ni sanuhu kana gariba. Mo wá kí ọlọ́run tó gbé bá tu ká lanu tó àìníṣẹ́ tó rí dá lanu sí. Ojúṣe ní gbogbo orí ìjókòó yìí bá mi torí kò sínú ìpalẹ̀mọ́ mi. Òótọ́ ni wọ́n sọ mí sílé kéwú. Ọlọ́run sì yọ̀ǹda ẹnu àbá tí ọ̀pọ̀lọpọ̀ mi lè mú rí díẹ̀ múnú ẹ̀ nínú púpọ̀ tó wà lọ́dọ̀ àwọn afọ́ wa. Èyí tí mo mọ̀ yìí pé ọ̀rọ̀ díẹ̀ láti ṣe fún mi ni ìkọ́nilẹ́kọ̀ọ́ ní yàrá kékeré tí ojú ká. Èyí ni nìkan ni mo ní ọ̀kan kó dùn. Ṣùgbọ́n ìgbà tí ọba Ṣèyíhù fẹ́ ṣe tó fẹ́, ó ní káwọn kan sọ pé ó máa wí sá máa wá wí fún wa. Mo kó yìí náà ló ran irú ìjókòó báyìí. Fún àti ṣíṣe kìí ṣe ìlànà tí ọlọ́run kọ́ máa mi. Ṣùgbọ́n ẹ̀yin ara yé fún láti mi pé kí n sá máa wí. Nítorí pé ọlọ́run dá ahán yín pé kó bá ó dá ahán tí wá pé kó bí ti yín mu. Òwá já mọ̀ pé ahán yẹn ó lọ. Mo ti wá òkú lọ tó náà. Etí ti yín tó tọ́ tẹ̀sí ń rò pé ahán wá tọ́. Etí náà ọlọ́mọdé ó di. Ọlọ́run sì ń jẹ́ fi gbọ́gbọ́ gbọ́gbọ́. Bí wàá pàlùbọ́ríkà yín, mo bá tí àwọn náà ń bá rí wí tó bá ṣe déédé, ọlọ́run bá pàlùbọ́ríkà sí. Púpọ̀ tí àbá máa sọ ọlọ́run kò borí ẹ̀jẹ̀ wá. Ọlọ́lá ilá ilọ̀lọ̀ ọlọ́lá Kùránì làzí. Gbogbo àwọn tí ọlọ́run mú nu ọ̀rọ̀ sísọ tí wọ́n kún bí. Gbogbo ìrírí afọ́wà mi káyé ìkàlùkù ẹ̀dẹ́ iná mọ̀gbẹ́ bá lórí
pepele isoro yi e ri ju temi lo okin yo moju ba yin o e fere je mi o tan le ni kin wi o olon je ma wi amin billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ala sunni wa nini neta nini wa tolorun ni wa o sefun sibi tan awon afa wa lobinrin awon sori aga yi won ni baba ina loju iya lo ni lodo omo abi mama loju baba lo lodo omo won gbe sodo olohun to da mo won gbe sodo iti awon mu jade ama o le fohun ni niya be lo mo ni so pon o le ni baba baba o le dadu gbogbo omo kale baba to fe dadu ti obi omo eyo kan na la mu ni adam omo to si ma gbe jade lara re jabo eni ta tun mu labo ti o rokunrin to bi ma na ni mariam igba ta ba fe gbo la fokunrin a lo sara baba la wa adam to fi obinrin kale igba ta ba fe gbo la fobinrin a lo sodo mariam to bi jesu lohun bi okunrin kale akọ bi abo abo bi akọ awa ta wa fe se fanfa yi awa jade latara ko adabu ti awon hawa ilo ni kokola fun baba isa ilo ni kokola fun mama igba te ngola fun mama re ni pe ni abdullah ni abdullah atani alkitaba wajalani nabiyya wajalani mubarakan aynama بالصلاة والزكاة ما أمرت ولم يجعلني جبارا لعشيا وبرا بوالدتي قولي يعني كان إما نباتك تقولي كسي بابا أنت بقول فويا إيسا لبالو أنت بقول فو بابا هواه لبالو Akala kamini ha zauja wa basa minhuma rijalan kathiran wa nisaa tasaaluna bihi wa la rahama inna Allah kana alaykum raqiba amen to say pe inna khalaqnakum min dhakarin wa unsa ja'alnakum shu'uban wa qabaila litafarqu inna akramakum inda Allahi atqakum ekra pe eni ye eni baba ibero olohun la fi mo yin la fi mo baba to ba da ju mama lo la fi mo mama to da ju baba lo yi oni sinu ara oni sinu eje gbogbo ntẹ kani náà la gbọ amẹbi tẹ lọ ni njẹ baba ni bẹrẹ ọlọrun abiya iná kàlàkì náà kún mi ń dákàrí wà òun sá wájà alẹ́nà kún sùn òun bá ń wakọ̀ bá yé lálẹ́ tà àárọ̀ iná àkàrà má kún ń dà. إن الله يتقاكم إن الله
khabir. Agbe ife awon mejeji sokan. Awala ni wa sina li insanu wa li de isana. Amgajum mohukuram. Ngo wa so pe ya re loyun e nje ya ye obo oyun bi. Eni ma fun loyun kini ko se. Wa wasina insana bi walidayhi insana. Nigba ye won to ka se eni to reru tin jalaru. Eni beru fun loluwa re. Ine oni fi se se. Kadele eko kan bi wa loruko kin wa ni Al-Wahhabi Halima. Abi bi Al-Wahhabi Zubairu to gberu fun Halima. Hamalati ummu. Wa ana ana ani. Wa fi salu. Yama, oh, what a two Yaman, but Isi akoko ni eni ti o ni ati o ni baba ni Adam. Ina masala isa inda lai gamu zani Adam akala kaumi torobi ti ye pelole ma jaluri Adam Adam o ma jaluri Hawa mare amu ma jaluri Isa iya ti babu ma jaluri Hawa. Yọ ti jayi na amanti ibada ne ka rokun ni ku ma so pe awọ okunrin ju yi lo gbugbu a po bayi lataro obi na ni tun bi jaba awa ewa da wa ka ni pe ba wa se Ọlọrun Ọba ba wa se Ọlọrun Ọba o da wa lele o ma ba o le se ba wa se Ọlọrun Ọba. Adam ni ko ni apo ni baba only akoko Hawa ni baba ko ni ya o le suke ji Isa ni ya ko ni baba awata wa ni iya ta ni baba awon ni suke ni npe ni oburigun mererin aye Allah Allah bi gbe aye kala La ilaha illallah. Ibiti awa lailin onani ki ndu to ma la ke ju ju ti ara mi lo ki mo ju to ro loro ju oro ara mi lo
ni o je nlaye moju to tara mi ati to ba to da mi kin be lori awon ayo ta keun oro ti mo fe ba won ni aso laujo ini mo ka kun ju ti mo fe ba ra mi solo be ni e ti mo fe ba ra mi so ni kilo lo gbodo po ju ti mo fe be lomi solo eko ti mo fe ko ra mi na lo po ju ti mo fe ko lomi lo imara re ti mo fe funra mi ni lade po ju ti mo fe fe lomi lo aso ta wo yo po ju ta fe fe lomi wo lo onu ta sun yo po ju ta fe sun lo de lomi lo iru daro lodo ara wa yo po ju ta fe be lomi ro lo ini o ba n pe fala naran ti e lori are ni la afawa abdulmajid oran tara e oriran ina to riran ni firan tawon ti n ko won yi latara ko oran tara re lo ti ran te lomi sugbon tara re lo koko ran ala ni ka fun ni ka fe lomi ninu ta ni sugbon gbogbo ti n pe ka fun won ko ni akoko ta ni bota wa mi ma razakina hun yo n fi kuna wa mi ma razakina hun yo mi kun nu lakai lo funra re ko rafa ni eko to gbe le lomi lowo eni ni oye ti o lo funra re to gbe fe lomi eni lo oye ni ko ni ran ti e pada awa ye kulo e kofo mi wa niyan gbo je kale to mo je be to pe pen to je ko ani to ba ti je emi na yo nu ayo ko nu ala n ti n pa se fun wa pe ka se rere ka se un laye ila na to pe fun wa lára aṣáájú wa anabi wa muhammad tóyí gbogbo ń ta àbá fẹ́ ní àtẹ̀ntà fẹ́ dà àfẹ́ká lọ sáré ẹni tó ní tó dà anabi lẹni tó ní tó dà níwọ̀n ilẹ̀ amálẹ̀ fún wa náà lùkúrà ní ìwé pé wà lákùn fi rọ̀sùn ó lè la ẹ̀ ó sì wá tọ́ ni hasan àtọ́. Lọ́kọ̀rí kẹ́rin lẹ́kùn fi rọ̀sùn ó lè la yìí ni náà ń bẹ wàlàkùn náà ń bẹ. Wàlàkùn fi rọ̀sùn lílẹ̀ ìhùsùn àtúnì àṣàlẹ̀tọ̀. Ìkọ́ ṣe rere, ó gbọ́dọ̀ máa bẹ lọ́dọ̀ ẹni tí ń bá ń jẹ́ ní rẹ. Ọ̀gá ẹni rẹ náà ni Muhammadu. Ọwá ní Usuwatun, àwòkọ́ṣe àṣàlẹ̀tọ̀hún tó dára. Limán kálẹ̀ rí ju yìí ni túmọ̀ pé kúsùwà tó ń sẹ̀ yí àtúnbẹ̀mbò mí. Ìgbà tó bá gbọ́dọ̀ jíṣẹ́ náà ni ìkọ́sẹ̀ eré ń bẹ, ó fi hàn pé ìkọ́sẹ̀ bí ń bẹ lọ́dọ̀ ẹni tí èso jíṣẹ́. Ìkọ́sẹ̀ eré tí ń bẹ lára ò jíṣẹ́ ẹ rí pé ó dáa fáànù nábì sọlọ́lá ọ̀hánì wa sọlá. Káàgbé lórí ẹ̀kọ́ ikra ni wọ́n sọ fún kẹ́kọ̀ọ́ gbogbo kẹ́kọ̀ọ́ tán aníwá nípa àrí ìṣúra aníwá síjòdì fi ẹ̀kọ́ náà sin àwọ ọlọ́run fi tẹ̀rí bá fún wa fi mà wá wá kí tẹ̀rí kó wá ti bẹ̀ súnmọ́ wa kó di àwákàwá náà di wọ́n náà. Ìgbówá yanjú èyí tó yanjú ẹ̀ tán lọ́wọ́ ní tó ó yá máa lọ sọ fáwọn ẹlòmíì. Yà ayé wà lẹ́bí iná àmàlú.
Muslimi lati moju toro are dada be kolo ba fe ko wa ko eko ki eko se bi o la fe ko mi ni nkan ni ako ari pa yanju nbe iti o aju yanju la niyan o to ani are da ki lo fe lo si I wasn't paying you a long money. Imanala umba pela nare, toju aniare, kodi pesare. Imanala umba sope oke, uolala umba pela nare, toju aniare, kodi pesare. Apa apa lagi? Omo itora re okeu ku ambusa kom okeu wa tara keu insilon okeu ta polon wa tara sisilon sumolon olon wa ni otiyanju tara re no ni yi wa ku awon eda kan wa baba mu itoro won nti wa mojuto la wan pisi a ri ti e to ni pisi njo nki wa ni ma go mo fe ka eri won e le rira re lodo ara re abi kan re la ran kan mi ara nto ba fe ri mi wa musa o ke ni ni ko ma o awon ri a pablo majiri la re yi olon ja re yi na la re lo mi amen Mandi ora pa wa lara wa leni Olorun jo ra wa na lara awon mari lola Amen Lara yin o mari lola Amen Eya ti ko eko ko fi yanju ara re To ba yanju ara re tan o ni do be wa wa gu mi se ku yanju telomi yanju telomi na npe ni wasjuti rera re nle yan te o male o so kale tori bi to ma de awon le gbe nbe ale ba ta ta to na bi bere abi bc to bi bere na ni ko ti bere ko bi bere fan na kana wa ga wa bo dar ba ta fan so la na nso yi amanjo ti an do do e won le so ba a so kale ni o wa ni wa tara won suma wo olohun ìpín tó fẹ́ gbà ní kó súnmọ́ àwọn ọlọ́run àwọn onídàn fẹ́ fún ẹ tó bá súnmọ́ àwọn ọlọ́run gbogbo ohun tó ti yé ó máa wá wá fúnra ọlọ́run ti wá rí ẹni bá wá súnmọ́ ọlọ́run á di ọ̀rẹ́ ọlọ́run ìdí eléyìí àtẹ̀mí àtẹ̀yìn gbogbo tọ́lọ́run fún ẹja ṣe rere ń bẹ́ẹ̀. Wà á tẹ́ di. Ọlọ́run ló pàṣẹ wípé. Wà á tẹ́ kì í bí ma. Wabutegi fi ma ataka Allah udara li akhirata wa la tansa nasibaka min ad-dunya wasin kama ataka Allah ilayka wa la tabghi fasada fil ardi inna la yuhibbul mufsidin wabutegi fi ma ataka Allah udara li akhirata igba to ba ni tó gbìyànjú ká ń tà bá ní tó jẹ́ àláàlì nínú ayé kò ní kò di àkókò sí rere nítò wá ní ni fi wá ọ̀run re fi wá tọ̀bọ̀ tán re. Wọ́lá tó ń sẹ́nu sí ìbá kàmí àjù ni ẹ́. Àwọn gbọ́dọ̀ sọ pé ń gbà ta ní tó ní ni kò fi wá ọ̀run kó wá gbàgbé ayé. Wọ́n yín nìsín lẹ́kẹ́ wọ́n lẹ́kẹ́ yín nìsín. Ẹtí gbé ìbò ọlọ́run ti bẹ́yìn tẹ́tí gbé ìbò tẹ́lẹ̀ ẹni tí gbé ìbò kó lọ́ọ́ pọ̀ sí. Àwọn onígbéwu àti ìfikéwu àti ìfi ń wọ̀rùn tó ká má gbàgbé ìpè táyé. Torí mọ́tálásí nídìí ọ̀nà rẹ́pù ó nídìí kọmíṣánná ó nídìí mínísánná ó nídìí gbogbo nǹkan rí
nti ma mu wa mu alaga ni pe a ninu mo la si ti wa kino de wala sanasibaka min ad-dunya ma gba pe re fi re saye to da yo se lo ko se mu lo to mu se mu wa bi Olorun se na orun sodo re orun to lo na sodo afa ni na sodo yi ti ke le ba lorun re ayi to lo na se na le ina na sunna to ra so ini se boya la ja kan lo lo maka lo ra wa abi ko tu wa ini se gugun to an be o do ja ko to ni wo na wo orun si won an na wa isi o wa asin kama asana allah ilayka irana na wo orun sa wa ti wo orun re ma pe iwo ti rorun ko ka oro iwo na na wa aye sawan ti wa aye wala tamqil fasad fil ardi ma ba wa ba orun je ma ba ba aye je inna la yuhibbul mufsidin ola tin jolohun ni ko ni fere ni tin ba aye je ko si ni fere ni tin ba le je ni fere ni tin ba ye je tin ba lu je ko ni fere ni tin bo run je olorun fere ni tin ba ye je ko fere ni tin bo run je awan tun orun ti yin se ba di lagbara mo eyin tun aye ti wa na se be yin di lagbara mo awa je ma so sira eyin ni aye me ni tan en ju so da wa ta ni na gbe se sara ba ma fa eyo zaka fun mo ẹsẹ báyìí sí kiri ká ntẹyìn nínú àwọn náà gbọdọ wàá ra ọrùn padà fún yín ọrùn ni làfà fífẹ kẹkẹ kura ni tẹmọtọlọmù àjọ ń gbé fúnra wa bóun ò bá ní lọdọ rẹ kò lè fún yín bẹẹ náà ò bá ní ẹ lè fún padà ọmọ àwọn àbíra rẹ lédè pé wòlíì wọn ní lọdọ ọràn yẹn ní kò bíra rẹ njẹ ayé ló ń bẹ lọdọ tèmi tí mo lè máa fara ayé àbọ ọrùn ẹni tí ò wá ní wale akirata dalika wale kusara nulubi kasira dunia wale akirata adodore abaye usilu mbelaye awadodore batu laye atumbonu kasira dunia wale akirata dalika wale kusara nulubi gbadaa fanta òfò lálẹ́ kan ó ní òfò wà mí òfò wà mí kan àwa ní òfò tó pọ̀ jù lẹ́ni tó sùn fún ayé tó sùn fún ọrùn àwa yìí ti lọ́dọ̀ ẹ̀ kó sì fààyè ní lọ fún àwọn tán ní ọ̀run kó gba ọ̀run máyé ọ̀dọ̀ ẹ̀ àdọ́dọ̀ rẹ̀ awọ́ ọ̀run tì kó fi ọ̀run tọrọ fáwọn tí ń wọ ọ̀run kó náà gbé ayé lọ́dọ̀ wọn kó ti pàṣẹ pààrọ̀ àwa dọ́dọ̀ rẹ̀ káfíra dúní wàlẹ́ àkẹrẹ torí náà àfáà tó ń darí ètò ọlọ́mọdé asòfò ọlọ́mọdé akòfò ó fẹ́ gbé ẹgbẹ́ iná lè sọ́nà lọ́fẹ́ kó sí ilẹ̀ ní náà àmọ́ wa mílò sọ ọ̀la wàtà wá sọ wàtà wá sọ bí sọ. Bàbá wa wá ọ̀run tó ní tó fẹ́ lòmíì àbó wáyé ọwọ́ tara ayé tó wá ọ̀fáwọn tí ò ní ayé ìrẹ́ náà fi ra ọ̀run sọ́dọ̀ ẹ̀pìn síra wọn ni wàlá tẹ̀sán náà sí bá kàmínà dùn nìyí wà á sí kámá àṣánà lọ ilẹ̀ ìka wàlá tẹ̀bùgẹ̀ fàṣà àdàbẹ̀lẹ̀ àrídì iná òòlà yóò ẹ̀ bọ́ ẹ̀ bọ́ sí ni. Ìtò lọ fi wàlá tẹ̀bùgẹ̀ fàṣà àdàbẹ̀lẹ̀ àrídì ni wípé nínú ẹ̀sìn ọlọ́run o ní bá tí ò da pàdé mbẹ ṣùgbọ́n tó bá ti jáde kú ònú ẹ̀sìn ó ti kọ́ ọba tí ò da pàdé
ẹja mú irun lápèjúwe iṣẹ́ tá a ṣe nínú òrun ọ̀rọ̀ tá a sọ nínú òrun kò sí yìí tó ní bàtà pẹ̀lú aburú nídúró lẹ́yìn adó yìí ẹni tẹ́ ìjòkó náà bá ń dúró ẹyìn fún àtúbà sọ̀lẹ̀ ẹni tẹ́ ìbáde sọ èdè ìbàdàn dúró bá a ṣe dúró yìí ẹjá lẹ́kún ní allahu akbar dídúró tá a dúró ọ̀rọ̀ tá a sọ tẹ̀lé dúdúró ló mú dúdú òní ní àlùbáríkà nínú dídúró míì tí ò bá ní allahu akbar nínú dúdúró lásán òní pé ẹjá jòkó padà ẹjọ pé allahu akbar ìdárúkọ ọlọ́run ní dídúró ìdárúkọ ọlọ́run ní ìjòkó ìdárúkọ ọlọ́run ní ìtúpúlẹ̀ ní àlùbáríkà fi wọnú sẹ́ni الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار إذا ركونا ننوم سبحان الله بننوم أكي فاتحة ننوم أكي سورة اللي gbogbo ìlásòkè tẹ́lẹ̀ ẹ̀yìn ní fọlọ́run àmúrọ̀rùn bàbá kú nínú òrùn kásẹ̀ bàjẹ́ wọ́n ní wà látẹ̀gbọ̀gẹ̀lẹ̀ fásá àdá pẹ̀lẹ̀ ardi nígbò bá kú tó kú mọ́tẹ́lá sí tó bá ń tẹ̀lẹ̀ lọ kó wá gbọ́dọ̀ sí bàjẹ́ yóò wá múra kó o di ẹrú ọlọ́run látara orí tó o ṣe fúnra rẹ nínú ayé àti ọ̀run tó fi wá abọ́run tó kọ́kọ́ wá kó tó ráyé dúkó túra rẹ ṣe kò dáa kó di ẹrú ọlọ́run mo bẹ̀rẹ̀ wípé torọ́ ọlọ́run ló ní wá tán ìyá tá à ń pé ló ní kágbọ́lá fún kò ní wá tán òun náà mọ̀ lọ́dọ̀ ara rẹ̀ pé bàbá níbẹ̀ bàbá tá a gbé ọlá fún kò ní wá tán òun náà mọ̀ pé a nínú ẹ̀ bàbá òjókòó ń lé wọn kó rọ́mọ ìyá òjókòó ń lé wọn kó rọ́mọ wọn papọ̀ ni wọn ìrọ́mọ wọn jọ pin ẹnìkan mú ara ẹnìkan mú ẹ̀mí ẹ̀mí ò séérí ara séérí ara tó séérí la fi ti sọ́dọ̀ ẹni tó séérí bàbá séérí láfi fara ti sọ́dọ̀ bàbá màmá ò séérí láfi fẹ̀mí ti sọ́dọ̀ màmá inú màmá la wà láti mú ẹ̀mí wá wà mú sọ́dọ̀ bàbá ara ni wọ́n mú lọ́dọ̀ bàbá ni wọ́n wá fi sọ́dọ̀ ya náà wá fi ẹ̀mí ránṣẹ́ lọ́mọṣù kẹrin láwà nínú ya náà fẹ̀mí ránṣẹ́ sí wa torí ẹ̀mí ọ̀dọ̀ ya ló lágbàá ju ẹ̀mí bàbá lọ. ìyá bàbá wa ni wá ajọ́mọ ajẹ́bọ̀dá àbáǹtí ajọ́kọ àbáyá àwa jẹ́ bàbá padà bí màmá padà nípele kẹrin ọ̀gá gbogbo ẹ̀ wá ní ká jẹ́ ẹrú ọlọ́run kí ni ànábì yìí sáfi tètè lọ bẹ̀ pé ní òpin ní ibùnú màríyámà òpin ní ibùnú màríyámà òpin ní bèbèrè ábí òní ní abdullọ. ní abdullọ yìí a wà ṣiṣẹ́ ayé a fi wọ́run a ṣiṣẹ́ ọ̀run àyè wá ayé kò ní sí pé ẹsẹ̀ ẹ̀yìn tẹ́yìn ọlọ́mùgbé ayé lẹ́wọ́ kílẹ̀ ẹ̀yìn tó fẹ́ fi òun ṣe kílẹ̀ fẹ́ fẹ́ ṣèṣe láti wọ́ ọ̀run kò sí ní sẹ́ṣe fáwa tí a ń ṣiṣẹ́ ọ̀run kẹ́lékẹ́lẹ́ abẹ́ fàyè ṣe àánú fẹ́yàwó àbímọ wakọ lumali aza rọsúlì. yakunu tọ́hámà. ẹ̀ ń ṣe fèlè àṣewákì àwọn tó ń lanu. wọ́n ní òjíṣẹ́ yìí náà ń nájà báwa náà ti ń nájà ọ̀gbọ́dọ̀ ọ̀rọ̀ ní kí ó kó máa nájà kọ́ wa ní ẹ̀yìn tó máa tajà ni. lọ́wọ́lá ń sílẹ̀ alẹ́ yìí mẹ́rẹ̀ kún fàyẹ́ kún náà máa hù nàbí wa àwọn olùkọ́ ilé yìí kánsán. ọ̀gbọ́ wa ṣèkàjúmọ̀ṣẹ̀ tá a bá ń bá ń kọjá kí n ṣe rán tèmi yìí o ọlọ́run ní sẹ́yìn bẹ́ẹ̀. àwọn afá ọdún bá kọjá bẹ́ẹ̀ wọn ni pé afá mọ́tò wo lẹ fẹ́ wọ́n yìí fi nǹkan dáadáa lọ afá àti ìbámẹ́rù ọlọ́run.
sabale bo jam bi aso to da won ni pe afa e wole afa ama bi le wi omo aba ile le afa ni abi ese ina ma bi sa pa o sori wo won ti won wa ka ti mi na alquran bi wa ka kan lu ma gba na ai be na alquran mi a ba fe ma jiko ma jiko ma jiko ti ma se nkan kan ko si ma je un be na alquran to ba ti fe ma na wo mu nkan kan ko na to ma je be na alquran wa dan ni yo ni ke quran ni pare lai yo ni ke quran ni pare lai yo ni ke quran ni pare lai yo yo ni ke quran ni pare ataya torumbe kunkura ni yoni ke kurani pare lai ataya torumbe kunkura ni yoni ke kurani pare lai yutuba kawe ni wandadru ni wandadru iriyato kawe ni wanda ni wandadru dande se dadu Kurani, Kurani, ya toba kawe ni wandaro, ya toba kawe ni wandaro, ya toba kawe ni wandaro. Tale se tadu roho ni Kurani, ya toba kawe ni wandaro. Mani ban kawe ya se woke wo. Mayim bangawe ese woke ese woke o mayim bangawe ese woke ese woke o mayim bangawe ese woke ese woke o ataya torumbe kunkurani bo mayim bangawe ese woke o babani kuluma fele arde yesku amrahu le tasiri hadhihi dunya lima kuluma fele kauni yesku amrahu le tasiri hadhihi dunya lima kuluma fele arde yesku amrahu le tasiri hadhihi kullu man fil ardi yashku amrahu tawanu la yingana medical government kibus ajubele nile na wada alon pe kullu man fil ardi yashku amrahu wa ana ashkuruhu tul zaman fa idha lam takuni dunya lana leta shiri هذه الدنيا لما كل ما في الأرض يشك أمره وأنا أشكره طول الزمن فإذا لم تكن الدنيا لنا ليت شعري هذه الدنيا لما أيلو دابو تدعي مبينين كيبو سيبين إقبالي وأنا Baba ni lasiko ti aye nkibo si ni wa ana ashkuru emi nkibo ku na oni. Faida la mude ko ni duniya lana. Ni baba to Alquran ni fun atedo tayo baba je ti wa ma. Leta shiri hadi duniya lima. Kullu ma fil kauni yashku amrahu wa ana ashkuru tulal zaman. Faida
tanu Qurani Olorun soro wa le yanu ti dada amin soro mi ndi yanu Allah soro mi ndi yanu Allah ai malu mi magba soro mi ndi yanu Allah soro mi ndi yanu soro mi ndi yanu ai malu mi magba soro mi ndi yanu Isal baraka no kono fal baraka se wa anini wala tabqil fasada fil ardi baba wani afalo mini ninu nini felo mi la di fede ni olohun ideni olohun ni pe ifi kani ala
Oja ma ba wa kegbe kin kan ri o baje. O je lowo si kin kan ri o da. Njo tin da na wahala ni. Labele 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 ki lori ba wo. Oh ma yi ba do na o pe ka ma ko ya. Wọ́n kọjá bí wọ́n kọjá. A ní bàbá tó náwọ́ rẹ̀ pé a máa kọjá. A máa kọjá. Ìyá tó náwọ́ rẹ̀ ká má lè lọ. A máa lè lọ. Ìjọba ẹ̀kúndé lọ́wọ́ ẹ̀kúndé lọ́wọ́ ẹ̀kúndé lọ́wọ́ ẹ̀kúndé ilẹ̀ dá ó bá lọ. Bye.